lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín wípé tí ẹ̀yin bá ń ṣe àánú àánú ò mọ̀ tẹ̀lé ẹ̀yin. Arákùnrin, níbo lo sọ pé ẹni tí a fẹ́ lọ mú wà? Ó wà lọ́ọ̀kan bẹ́ẹ̀. Ó wà níbẹ̀ o, ó yá ní sòwò. Ọ̀gá, rẹ́bì táwọn wa náà nìyẹn. Ọ̀rọ̀ àmọ́ fọwọ́kàn mi, sójà ni mí. Rábì, rábì gidi gan-an tán mú, ìfonukonu náà fi mú. Ìwọ́rọ̀ lọ fẹnu kò lẹ́nu kí n lè bá àwọn bóyá rábì gidi ni. Júdásì. Rábì. Dúró, o tún ti lọ mu ọtí tó mọ́ mu. Ìgógó bẹ́ẹ̀jì mélòó ló mu? Ó mà ṣe o, Júdásì. Lọ tì ni ẹ. Lóòótọ́ lóòótọ́, ìwọ gangan ni rábì. Rábì, kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí? Mo fẹ́ bẹ́ etí ẹ̀ dànù ni. Tó sì yẹ kó mọ̀ wípé mi ò ní super glue níbí. Jésù gbà yẹn, o ló mọ bá ṣe ń lẹ etí padà. Lónìí, ọ̀dẹ mú ọ. Èmi ń sọ ọmọ di òmù. Pétérì, ìjà máa lọ. Ẹ máa ti jẹ́ ń bẹ́ etí ẹ̀.